رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بجاه ذاتك اللهم آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله أي النبي محمد صلى الله عليه وسلم. àṣẹ́kùbọ̀ àṣàlátù fánàbí gbogbo àwọn ẹni ọlọ́run tí wọ́n ti lọ. يا الله ọlọ́run má ṣàbá wa gbẹ̀ wọ́n. اللهم آمين. Allahu yarhamuhum. الله يكرمهم. الله يبعثهم في أحسن صوره. Ó fi dé rí òkú mùsùlùmí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń palẹ̀ mọ́ ẹ̀ lọ́wọ́ báyìí ọlọ́mọ akẹ́ gbogbo wọn. الله يرحمهم. Wọ́n láti wọn. الله يكرمهم. Maulana Amirul Jaysh ọlọ́mọ akẹ́ wọn. آمين. Ya Rabbi ya Ghaffar, ighfir li abdika ya haya salati. يا ربي يا غفار. ọlọ́mọ akẹ́ wọn. يا ربي يا غفار. اغفر لعبدك يا صلاتي. بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. Bẹ́ẹ̀ láti rí bàbá wa afá wa àgbà bàbá wa álímì bàbá wa bàálù lọrin. شيخ Ọlọ́run jẹ́ mi bàbá ogun اللهم امين. pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. اللهم امين. Wọ́n láti wọn náà gbogbo àwọn ẹni ọlọ́run tí wọ́n ti lọ àbí tí wọ́n ṣẹ́kù. Ọlọ́run mọ́sàbá mójútẹ́lì kọ̀ọ̀kan wọn. اللهم امين. Bàbá wa Maulana Mudirul Markaz ọlọ́run bá wa ṣàlékún àlékún وآياته. àtàláfíà fún bàbá wa. امين. Àgbàkọ̀ ọ̀la Al-Qur'an. امين. بسم الله إنا أعطيناك. بسم الله الرحمن الرحيم. انا اعطيناك الكوثر وصل لربك وانحر ان شانئك هو الابتر. Wọ́n láti wọn náà gbogbo wa ọlọ́pọ̀sàbò wa lálùbáríkà wọn. امين يا الله. Gẹ́gẹ́ bí ibi ta kéwúdé, أعوذ بالله من الشيطان الرجيم. ألا تعبدوا إلا الله. انني لكم منه نذير وبشير. وأن
مسمى ويؤتي كل ذي فضل فضله بارك الله. وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. ayé ànábọ̀ Muhammadu. Sallallahu alayhi wa sallam. Ètí à ń jẹ́ kó yéra wa òun náà ni. Allah ta'budu illallah. Nta jẹ́ kó yéra wa náà ni wípé kò sẹ́nìkan àfọlọ́run. Innani lakum minhu nadhirun wa bashir. Allah ta'budu illallah. Allah ta'budu illallah. Gbogbo wa náà la rí etí la ilaha illallah tó ṣe. Allah ta'budu illallah. Fún arákùnrin tó fi náà lẹ̀ tó wá ń pè la ilaha illallah, gbogbo wa la rí nàìjíríà rẹ̀, la rí gbẹ̀yìn rẹ̀ bó ti rí. Allah ta'budu illallah. Ìsìláàmù tí kò wá ti ń ṣe lẹ́yìn, ìsìláàmù èrè àhálásán ni. Ta'budu illallah. Allah ta'budu illallah. Ẹjẹ́ àgbà pọ́lọ́hún lọ́lọ́hún, ẹjẹ́ àgbà pé kò sí kinní kan àfọlọ́hún. Allah ta'budu illallah. Bó ni ìsìláàmù tèmi, bó ni ìsìláàmù tiẹ̀, al-Islam Ibn Khaldun. Allah ta'budu illallah. Ìsìláàmù lọ́dọ̀ Ibn Khaldun, àwọn pín ìsìláàmù sójú pọ̀nà méjì lọ́dọ̀ wọn. Allah ta'budu illallah. Àkọ́kọ́ ń bẹ̀ wọ́n pín ìsìláàmù sí takaliful qalbiyya. Allah ta'budu illallah. Takaliful qalbiyya, ìsìláàmù tinú ọkàn. Allah ta'budu illallah. Kí ni tí ń jẹ́ ìsìláàmù tinú ọkàn? Òun náà ni hiya ma talaba shari'u min al-mukallafina talaban i'tiqadiyyatan bil qalbi. Allah ta'budu illallah. Ìsìláàmù inú ọkàn gan tí Ibn Khaldun tí wọ́n pè sí ìpè. Allah ta'budu illallah. Allah ta'budu illallah. Ìsìláàmù inú ọkàn òun náà ní gbogbo tí yẹ arkanu sita, arkanu ìmánì sita. Ta'budu illallah. Al-imanu billahi, kágbọ́ lọ́wọ́ ọba gbọ́ lóòótọ́ lódodo kọ́lọ́hún ní ń bẹ. Ta'budu illallah. Ọkànlá máa fi mọ̀ bẹ́ẹ̀. Ta'budu illallah. Allah ta'budu illallah. Wa malaikatihi, ká sì gba àwọn màláìkà rẹ̀ ká gbà gbọ́ lódodo. Ọkànlá fi mọ̀ màláìkà, ọkànlá fi gbà pé màláìkà ń bẹ, bọ́lọ̀ tí ni wọ́n ń bẹ, màláìkà máa bẹ. Allah ta'budu illallah. Wa rusulihi wal yawmil akhir, ká sì gba àwọn òjíṣẹ́ Ọlọ́run pé àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n ń bẹ. Allah ta'budu illallah. Wa rusulihi wal yawmil akhir, ká sì gbàgbọ́jọ́ kan ọkànlá fi gbàgbọ́ pé ọjọ́ àkíyámà ń bẹ. Allah ta'budu illallah. Allah ta'budu illallah. Wal qadari khairihi, ká sì gbà pé kádàrá ń bẹ. Ta'budu Ọgbà pé kò sẹ́nìkan tó kọ́ Ọlọ́run náà ni. ta'budu
gbà pọ́lọ́hún lọ́lọ́hún nínú ọkàn rẹ̀. لا تعبدوا إلا الله ألا تعبدوا إلا الله ألا تعبدوا إلا الله. Ibn Khaldun wọ́n dákẹ́ wọ́n ní ẹlẹ́ẹ̀kejì at-takaliful badaniyya. Takaliful badaniyya. ألا تعبدوا إلا الله. Òun ní Ìsìlámù tá a máa fara ṣe. ألا تعبدوا إلا الله. هي ما طلب الشارع من المكلفين من إيجاب ومندوب وحرام ومكروه ومباح. ألا تعبدوا إلا الله. ألا تعبدوا إلا الله. Islam tá a máa fara ṣe òun náà ní kásọ̀lẹ̀t bí ìrun kíkí ara là á fi kírun. ألا تعبدوا إلا الله. Kàsíyàm bí àwẹ̀ táwa bẹ́ẹ̀ ara là á fi gbààwẹ̀. ألا تعبدوا إلا الله. إلا الله. Ẹja lọ gbà pọ́lọ́hún tóbi ju gbogbo tí ń tóbi láyé lọ. ألا تعبدوا إلا الله. Bẹ́ẹ̀ni ò tiẹ̀ fẹ́ gbà pọ́lọ́hún tóbi tẹ́lẹ̀ èyí tá a wà ń bẹ̀ yìí ti já mọ̀ pé títóbi Ọlọ́run ó ju gbogbo títóbi lọ. ألا تعبدوا إلا الله. Ọba Ọ̀yọ́ kan tọkàn rẹ̀ ò kan lérí gbogbo nǹkan pẹ̀lú ìjẹ́ ọ̀kan tí ó sì kan sí méjì. ألا تعبدوا إلا الله. ألا تعبدوا إلا الله. Gbogbo wa náà láti mọ̀ pé kò sẹ́ni tó jẹ́ ìkan láyé nísì. ألا تعبدوا إلا الله. Fùlùfùlù ni kó wá. ألا تعبدوا إلا الله. Gbogbo ẹni tí ń pera rẹ̀ ní nǹkan òun náà mọ̀ pé lónìí òun jẹ́ nǹkan kan Ọlọ́run ló jẹ́ nǹkan. ألا تعبدوا إلا الله. ألا تعبدوا إلا الله. Aláwo dé wọ ọtọ̀ dọ́lọ́hún mọ̀ tó mọ̀ pọ́lọ́hún ní í ṣe gbogbo nǹkan. ألا تعبدوا إلا الله. Ó ti ẹ̀yẹ kájọ́lọ́wọ́n ọba táǹjúwo fún wa láti jẹ́ òní nínú Súrátù Húdù yìí. Ó yẹ ká dá mà níbi wíwáyé wa. ألا تعبدوا إلا الله. Ó yẹ ká dá ọba yìí mà níbi lílọ wa. تعبدوا إلا الله. Ẹ wo jọ́tà wáyé jọ́tà bí wá sáyé. تعبدوا إلا الله. Tá ń jẹ́ ọmọ àkókò. تعبدوا إلا الله. Bí wọ́n bá gbé wa jáde tán, wọ́n wà ní kí wọ́n pèrún sí wa létí ọ̀tún. تعبدوا إلا الله. Tí wọ́n bá pèrún sí ọmọ àkókò létí ọ̀tún tán, wọ́n ní kí wọ́n sì kámà sí létí òsì. تعبدوا إلا الله. ألا تعبدوا إلا الله. Gbogbo wa la sì mọ̀ pé bí wọ́n bá ti pèrún tí wọ́n sì kámà tán, kákẹ́rùn kíjọba kákẹ́rùn lókun. Fàáyidà mọ̀kímù sọ̀lẹ̀. تعبدوا إلا الله. Ó yẹ kíjọ́ tí mo fẹ́ sọ yìí ó máa jẹ́ bẹ̀rù fẹ́ ní kọ̀ọ̀kan wa. Bí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fẹ́ mi gbà tí mo wà ní kókó bẹ́ẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún wọn náà gbà. تعبدوا إلا الله. Wọn ò wá ní kírun níjọ́ tí wọ́n bá pèrún sí wa létí tí wọ́n sì ká mà ṣe tí ó sì wọn ò ní kírun jọ náà. Níjọ́ tá a bá wá jáde láyé. الله إلا الله. Ìrun tí wọ́n kí níjọ́ tí wọ́n pè ìrun kalẹ̀ ìrun tí wọ́n pè kalẹ̀ yẹn àti káàmà tí wọ́n ṣe kalẹ̀ yẹn wọ́n wá kírun náà níjọ́ tí wọ́n bá dì wá kalẹ̀ tí wọ́n tẹ́ wá kalẹ̀ báyìí tí wọ́n fi okùn àtàṣọ funfun tí wọ́n fi dìbò wa bí wọ́n ti fi di èmi bí wọ́n ti fi dìwọ́. ألا تعبدوا إلا الله. ألا تعبدوا إلا الله.
jáde láyé wọn wá ní pè ń jọ́nà wọn ò sì ní sì ká máa jọ́nà. Àbùdó ìlọ́lá. láti ká dá ọlọ́run ọba mọ̀ kábẹ́rù jọ́ tá kò láyé. Aláàbùdó ìlọ́lá. àfọ onítúwá tó lè màlúù ní ó ní àyàbọ̀ náà ní bàrà sí táhálẹ̀ bàrà amínà dùnà fàṣíbù ní àbá. fàṣíbù ní àbá. ó òun ṣe ń sàlátì lónìí. ó gbà tí bàbá mi bẹ̀ láyé bí bàbá débi tún fàtò lè màlúù ní báyìí. bàbá ó ní ó bàbá kọ́kọ́ da ìrìn pèsè mi lẹ́yìn. wọ́n ní àyàwó náà lè bàrà ṣètàrí bàrà mìnàdúnà fàṣíbù ní àbá. fàṣíbù ní àbá. fàṣíbù ní àbá múlíkà lẹ́yìn àfà. أيامنا لبعض تهدر براء من الدنا فشبه اليافا فشبه اليافا ملكا وبعد اليراء وبعد اليراء سكن اليراء وكل ذي نسل هيكون لا يجر لك نساء. وبعد الأراء وبعد الأراء سكن الأراء فكل ذي نزع الكون نزع الكون نزع الكون لا يجب عنك نزاع. ورمت جدا معي يدوم جداؤه وسيان فقر في السرى وثراه. ومبتدأ ما يدوم جداه وسيان فكر في سرى وثراء. أخوة توبة المملوني يا ابن البراء يا ابن البراء يا ابن البراء استحضر البراء من الدنيا وجبوا الأفاء وجبوا الأفاء ملكا لديه أفاه. يا ابن البراء ọmọ yẹpẹ ni wá ìsáhádé bàrà amínà dùnà. استحضر البراء من الدنيا àfáàní kanjúbọ́júbọ́ pápọ́sẹ̀ kúrò nínú ilé ayé tó wà máyà yìí. استحضر البراء من الدنيا ìsáhádé bàrà amínà dùnà. fàṣíbù ní àfà múlíkà ládẹ́yìn àfà. استحضر البراء من الدنيا kájúbọ́júbọ́ bá kúrò nínú ilé ayé tó wà máyà yìí wọ ọmọ yẹpẹ lásán. فشبوا الأفاء ملكا لديه أفاه. sọ́nà kó fi folo wáyé ní òfìfo ló padà sọ́dọ̀ Ọlọ́run. فشبوا kò sẹ́ni tó mọ̀ kàrọ̀ wáyé. فشبوا الأفاء sọ́nà kó fi folo wáyé ní òfìfo tó wá wáyé lọ. فشبوا الأفاء ملكا لديه أفاه. òhò ọmọlúwàbí ní gbogbo wa la wáyé. فشبوا الأفاء àbí ta ni wọ́n bí tí wọ́n bí tó bu aṣọ wáyé. فشبوا الأفاء ta ló bu aṣọ wálé ayé kò sí. فشبوا الأفاء ملكا لديه أفاه. òhò la wáyé òhò náà láti padà sọ́dọ̀ Ọlọ́run. فشبوا الأفاء ملكا لديه أفاه. fáàrí rẹ tó pọ̀ jù òjò dọ́lọ́wọ́ bá
àmọ̀ yẹn ní wọ́n létí rẹ̀ wípé àwọn kan ni wọ́n gbé wa nínú ẹ̀jẹ̀ àwọn kan náà gbé wa nínú ẹ̀jẹ̀ ìjọba àdáyé wọn là bímọ ó wọ́n gbé wa gèdègè báyìí ni ẹ má jọ bọ́ọ̀lẹ̀ ọmọ àkókò wọ́n gbé wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ nígbà tá a dáyé ìjọba ọba tún kú náà wọ́n tún gbé ọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọnú kòtò náà. ìsàhàdé bá àmì náà dùnà fàṣímù ní àbá. Kúlíkà ládé ní àbá. Wà bá dalẹ̀ àrẹ́. Wà bá dalẹ̀ àrá. Wà bá Sukuni lára ìfàkùrù lòzì. Lẹ́sàn káàdì bọ̀ọ̀lá yẹ ìmúra kálẹ̀sà. وبعد العراء سكن العراء فكل ذي Barakallahu. نساه هالك جلساه Sukuni lára. وبعد الآراء Àtàfàyímù ṣe tí سكن العراء وكل ضيع ó ṣe tẹ̀kẹ̀dímù wọ́n ta àkírù níbẹ̀ yẹn ni. سكن الآراء وبعد Sukuni lára ìṣúná àkìtà. سكن الآراء Ìṣó ìtẹ́. سكن الآراء Bá dalẹ̀ ara. Òun ni ó kàn yín sùsù orí bẹ́ẹ̀dì rẹ̀. وبعد الآراء فكل ضيع Bẹ́ẹ̀dì rẹ̀ tó dáa jù yẹn. Wọ́tàpúrúfù ní bẹ́ẹ̀dì ẹlòmíì. سكن الآراء وبعد الآراء Bẹ́ẹ̀dì tẹ́lómi ń lò láyé bẹ̀rẹ̀ bá débẹ̀ ẹ rò pé àlìjẹ́nnà ni. سكن الآراء بعد الآراء Bẹ́ẹ̀dì tẹ́lómi ń lò láyé. Ó ti lè wù kí ìbàdí yìí ó tóbi tó. Ó bá jòkó lórí bẹ́ẹ̀dì mi yóò sọ ìbàdí náà sókè báyìí. سكن الآراء بعد الآراء Àwọn bẹ́ẹ̀dì kan tó ń bẹ ó tún dàbí náà wọ́n kó irin sí nínú ní gbogbo bẹ́ẹ̀dì tó lè mú kó ní láyé. سكن الآراء بعد الآراء فكل ضيع Bọ̀ sukunẹ̀ lára bá dàlẹ̀ ara. Ìtẹ́ ni ó kàn yín bẹ́ẹ̀dì. سكن الآراء بعد الآراء Àtẹ̀lé orí bẹ́ẹ̀dì tó dáa sùn láyé kódà ní ti ń sun eré ẹni. سكن الآراء Ìtẹ́ náà ni ó kàn yín eré ẹni rẹ̀. بعد الآراء Kùlù sí. Farabalẹ̀. Ó ní mo ti fà á ni. وكل ضيع Nasari. نساء الكون لا يجر عنك نساه Ṣé nítorí owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀? فكل ذي نساء الكون Torí àwọn mọ́tò bọ̀gìnì tí ń bẹ nínú ọgbà rẹ̀. نساء Ẹwọ àbákì àrí tó kún ní òní pẹ̀lú gbogbo owó náà tó pẹ̀lú gbogbo ọlá náà tó. Ìtẹ́ الكون mo mọ̀ sí sínú ilé kankan. نساء الكون Gbogbo ya kábọ̀n náà tọ̀ náwó tọ̀ dán ọmọlàkejì nínú. Ìtẹ́ náà ni ó padà kan yìí rẹ̀ bóyá ìtẹ́ ìjẹ́ náà súnmọ́ níṣẹ́ ọ̀rọ̀. نساء الكون لا يجر Ìrora kálẹ̀ sáà. Àwọn àtàn ni wọ́n wẹ̀ wá nígbà tá a dáyé. Wọ́n wẹ̀ wá wọ́n wẹ̀ ẹ̀jẹ̀ tí ń bẹ lára wa wọ́n wẹ̀ kú ń bẹ̀. نساء الكون Dọ́kà abájáde láyé wọ́n wẹ̀ wá náà ni. Àwọn tí ó wẹ̀ wá jọ́ náà àmọ́. نساء الكون Fáàdì rẹ̀ tó ń ṣe tí ó pọ̀ ju èmi mọ̀ dájú. Agaga láyé. نساء الكون Wọ́n bá ní ọmọ tún ara ṣe mọ́. نساء الكون Ẹlòmí ń tún ara ṣe kalẹ̀ fún ibi fún èjò olùsàré ni. نساء الكون Àgàgà obìnrin ẹ̀yin obìnrin kò sí kírímù tẹ́lẹ̀ lò. الكون Gbogbo mékọ̀ọ̀pù ayé lẹ mọ̀ tán. نساء الكون Bí a bá wọnú pọ́ọ̀sì obìnrin ẹ̀ ní bó kankan mẹ́ gbogbo ọ̀dà lẹ́bàá mẹ́ ọ̀dà tí wọ́n fi ń kudú lẹ́bàá mẹ́. نساء الكون
ọkọ̀ gbogbo ọ̀dà tá àrọ́dà kankan mọ́ láyé. láyàrí ránga nàzáàrù. ara rẹ̀ tún ṣe tún àlìkìyàmọ̀ yìí ṣe. nàzáàrù. ẹlòmíì ní tún ara ṣe kalẹ̀ fún ìdìnnú sàárè ni fún ejòrò sàárè ni. nàzáàrù. àníkìyàn má tún ara sí. àwọn kan náà wọ́n wọ̀ yóò náà fún. ẹ dákun ẹjẹ́ bẹ̀rù Ọlọ́run ẹjẹ́ dúnímọ́ Ọlọ́run ẹjẹ́ páyà Ọlọ́run ẹjẹ́ máa kọ́ lọ́wọ́ ọba Ọlọ́run ọba Allah ta'budu illa Allah. Láíláí gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣọ ara wa tí wọ́n ìran ìsìláàmù lọ́wọ́ látara wa ọlọ́run má jẹ́ kó wọ́n tán lọ́wọ́ wọn. o lè tọrẹ bọ́ bá ní fáàrí tó ń ṣe pé àwọn máa tọrẹ dáadáa a lè tọrẹ bẹ́ẹ̀ ni o lè tọrẹ àmọ́jàdá òwú má ìyẹ̀dúmù orí àǹfààní tí ń bẹ mi ká máa tọrẹ yẹn má ìyẹ̀dúmù kì í máa bẹ lọ títí o. má ìyẹ̀dúmù jàdá òun wá sí ìyá ní fàkìmọ́ fi sàrà wà sàrà o. Abdul-Jabbar Fakirun olòṣì tí ó lówó tí ó fi tọrẹ wà sàrà àtọlọ́rọ̀ tí tọrẹ wọ́n sì yá ní fi sàrà dọ́gba ikú ọ̀ ni wọ́n jẹ́ njọ́ tó kù tábàkù. wọ́n sì yá ní fàkìmọ́ fi sàrà wà sàrà o. ìkọ̀kọ̀rọ̀ ni wọ́n. wọ́n sì yá ní fàkìrọ̀ fi sàrà wà sàrà o. wọn ò ní sí òkú olówó lọ́tọ̀ wọn ò ní sí òkú táríkà wọn ò ní sí sọ́kùn ò ní sí lọ́tọ̀ ìtẹ́kọ̀ọ́ náà wọ́n gbogbo wa. wọ́n sì yà ní fàkìrọ̀. Basirata wa amani basoru ojú inú rẹ̀ àti títà rẹ̀ ti fọ́. Allah ta'budu illallah. Wíwáyé Ànábì Ibrahim àmìní. Allah ta'budu illallah. Wíwáyé Ànábì Ibrahim mọ́sálánà mo ní kò sí ta Ànábì Ibrahim tó fi ṣẹ́gun Nàmúrúdù kò sí tó fi ṣẹ́gun rẹ̀ la ilaha illallah ni. Allah ta'budu illallah. Ìwọ náà bá fẹ́ ṣẹ́gun ọ̀tá rẹ̀ kò ṣẹ̀ṣẹ̀ ní ìdìgbà tó bá lọ lé aláwo kò ṣẹ̀ṣẹ̀ ní ìdìgbà tó bá lọ lé epo fẹjọ́ yẹn kan sọ ẹnìkan. Allah ta'budu illallah. Nàmúrúdù tàwí a máa pera rẹ̀ lọ́lọ́wọ́. Ta'budu illallah.
máa ń pera rẹ̀ bóun lọ́lọ́run. تعبدوا إلا الله irú èyí tí Fìràhánà tó ṣe lásìkò Mùsá. تعبدوا إلا الله fún ara ọlọ́run náà ó sì kó àìmọye agbára fún Nàmúrúdù. ألا تعبدوا إلا الله ألا تعبدوا إلا الله. Kànábì Ibrahim tó dáyé ní Nàmúrúdù ti ń jẹ́ ọba níṣẹ́ ti ń jẹ́ ní ti ń pera rẹ̀ lọ́lọ́run. تعبدوا إلا الله ẹ máa wá wọ náà kéèmì máa gbàgbára ọlọ́run tóbi ọ̀làlúwà mi tóbi. agbára rẹ̀ wùwáyà kó máa máa sóhun tí ò lè ṣe ọba mi tó ṣẹ̀dá yé pẹ̀lú ọ̀run. Olúwa mi tóbi, agbára rẹ̀ wùwáyà kó máa máa sóhun tí ò lè ṣe. Ọba mi tó ṣẹ̀dá ayé pẹ̀lú ọ̀run. òun ní fún mi ní jíjẹ. òun ní fún mi ní mímu. òun ní ó tún wò mí sàn o. Olúwa náà ni ó pa mí. òun ní ó sì jí mi. Olúwa náà ni ó foríjì mi o. lọ́jọ́ gbèdé. ọlá Olúwa mi tóbi. Agbára rẹ̀ bù háyà. ohun tí ẹnu bá tó sí ohun tí ò lè ṣe. Ọba mi tó ṣẹ̀dá ayé pẹ̀lú. ọ̀run. agbára ọlọ́run yìí tóbi púpọ̀. Nàmúrúdù تعبدوا إلا الله ìpèrà rẹ̀ lọ́lọ́run ìpèrà rẹ̀ lọ́ba. ألا تعبدوا إلا الله wọ́n èsì tí ń bí ànábì Ibrahim. تعبدوا إلا الله ẹ máa wá wọ lọ́run. تعبدوا إلا الله. Nàmúrúdù yìí ẹni tó jẹ́ PA rẹ̀ tó jẹ́ wàzírì rẹ̀ wàzírù Nàmúrúdù òun ni Asara. ألا تعبدوا إلا الله. Asara yìí àwọn kan á máa ń pè ní bàbá ànábì Ibrahim torí bọ́lá ń dápọ̀ rẹ̀ nínú Al-Qur'ani. ألا تعبدوا إلا الله. àmọ́ àfáwà gba Nẹ́sàbúnì àti Tọ̀bàránì wọ́n jọ yé wa nínú tafsiri wọn. ألا تعبدوا إلا الله. wọ́n pé Asara kì í ṣe òun ni bàbá ànábì Ibrahim táyé kò ló kọ bàbá ànábì Ibrahim. ألا تعبدوا إلا الله. torí kò sí bàbá ànábì ọlọ́run kan tó ṣẹbọ. تعبدوا إلا الله. Asara yìí ẹ̀gbọ́n bàbá ànábì Ibrahim ni bàbá ànábì Ibrahim ti kú. تعبدوا إلا الله. àwọn alárúbáwá àìgbọ́n àbábúrò bàbá ẹni náà ni máa ń sí bàbá ni wọ́n máa ń fi sí. تعبدوا إلا الله. àbúrò bàbá rẹ̀ تعبدوا إلا الله. àbúrò bàbá ẹni ẹ̀gbọ́n bàbá ẹni náà ni báwa tápà náà ti máa ṣe nù. تعبدوا إلا الله. àwa tápà náà àìlẹ́gbọ̀n bàbá là máa ní. تعبدوا إلا الله. Táríù ló kọ́ bàbá ànábì Ibrahim gangan. تعبدوا إلا الله. àmọ́ Asara ni ẹ̀gbọ́n bàbá ẹ̀. تعبدوا إلا الله. o ṣeun. تعبدوا إلا الله. لا تعبدوا إلا الله. irú bí Asara ti jẹ́ ẹ̀gbọ́n fún bàbá ànábì Ibrahim. irú rẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú ànábì Muhammad. تعبدوا إلا الله. bóòlù rẹ̀ ti rẹ̀ sálẹ̀ Muhammad Abu Tọ́líbì ẹni pẹ́gbọ́n bàbá ànábì ni báwọn èèyàn rò pé òun ló bí ànábì. تعبدوا إلا الله. òun làwọn tí kéwú tí ò yé àwọn kéwú tó kún bọ ọmọ wa kà àdìsí kan wà nígbà náà kala Rasulullahi sallallahu alaihi wasallam ànábì sọ pé àbí wà abaka finnar. تعبدوا إلا الله. kìí ṣe bàbá ànábì lànábì rí bá a sí. تعبدوا إلا
náà táwọn àwọn oníkéwu tó kọ́bọ̀ tí wọ́n máa fi ṣe hújà pé ànábì kankan ló sọ pé bàbá àwọn wọ̀ náà Abu Talib ní rìvásì. Dàbúrò ìlọ́wọ́. Namurudu. Ànábì Ibrahim ò sì ti dá yìí. Namurudu ti bẹ̀rẹ̀ rẹ̀ lọ́wọ́. Òun ló wá sùn jọ kan, ọwọ́ lálà. Ó lálà, aláìní agbára níbi wípé ó lálà pé iná ń jó nìkan nínú àwọn stéètì rẹ̀, nínú àwọn ìlú rẹ̀. Namuruzu ní ká lójú oorun. Innani lakum minhum nadhirun wa bashirun. Wa harakati mamlakatihi. Ó wá ní pé iná yẹn. Ó pa gbogbo tí ń jẹ́ ọ̀la àwọn rẹ̀. Nínú òru. Ìgbà tó wá jí sáyé. Fasada al-munajjimina an hadhihi ar-ru'ya. Ó wá pe àwọn tí máa bá wúra wọ̀. Innani lakum minhum nadhirun wa bashirun. Ẹ wá bá mi wo tí mo dá láláì kí ní dẹ́rù bà mí púpọ̀. Bí mo ti láàlé, bí mo ti rí ni. Innani lakum minhum nadhirun wa bashirun. Àwọn onífà rẹ̀ wá sọ fún wípé inna mawludan yuladu min ha'ula'i alladhi yakunu sababan li dhahabi mulkika. La ta'budu illa Allah. Kábíyèsí kẹ̀pẹ́ kẹ́mi ogun kẹ́mi ọ̀la ogun. Innani Ìtumọ̀ láì tẹ láì pẹ̀lú láì. Innani Ìtumọ̀ rẹ̀ ni wípé wọ́n bí ọmọ kan nínú ìlú wa yìí, ọmọ yẹn náà ni ó ṣokùnfà pípa ọ̀la. Ọmọ yẹn ni ó ṣokùnfà pípa ọ̀la yẹn. ta'budu illa Allah. Namuruzu gbọ́ bẹ́ẹ̀, Namuruzu ní tọ̀, ó ti wá dára yìí. La ta'budu illa Allah. La ta'budu illa Allah. Ibà láyé sọ abòmòlìkì abàdà, ọlá tèmi ò lè kú láíláí, ọlá mi ò lè lọ láíláí. Àfi kí n tètè wá solution. Ta'budu illa Allah. Solution tí mo fẹ́ mú kalẹ̀ ni wípé fa asálà rìjálà àní nìsáyì. Mo fẹ́ kẹ́ ẹ gbé gbogbo àwọn ọkùnrin àtòbìnrin, mo fẹ́ kẹ́ ẹ gbé wọn jìnnà síra wọn. Ta'budu illa Allah. La ta'budu illa Allah. Irú òfin ikú tó ṣe ń jẹ́ náà là ń lò nísì. Ta'budu illa Allah. Wọ́n ká ló kó jìnnà síra wọn. Ta'budu illa Allah. Wọ́n mọ̀ ní à mí ayé àti àrọ́júnú ìmúra tẹ̀. Àwọn ọkùnrin àtòbìnrin ọkọ àtìyàwó wọn gbọ́dọ̀ bá wọn jọ ní nǹkan ṣe papọ̀ mọ́ dépò tí wọ́n bímọ. Innani lakum minhum nadhirun wa bashir. Ẹnìkan ò gbọ́dọ̀ bára wọn sùn mọ́ torí wọ́n bá ti bára wọn sùn wọ́n bá ti bímọ àmọ́ èyí tí ó bí ọkùnrin nù wọn wọ́n bá ti bí ọkùnrin wọ́n fẹ́ kọ́ láwọn ọmọ. Nadhirun. Irú òfin tí fìlà ara wọn náà tó ṣe ń jọ́ sí tóun ti èdè wọ́n bá ti gbọ́ pé èèyàn kan bí ọmọ ọkùnrin kan gbé wa wọ́n dùn bò ẹ̀. Nadhirun wa bashir. Namuruzu ṣe bẹ́ẹ̀, Namuruzu hànà bẹ́ẹ̀, Namuruzu wá ń sọ fún ẹni tó jẹ́ PA rẹ̀ tí í ṣe wàzírí rẹ̀ gbogbo tọ̀ wá lọ kéde káàkiri fún gbogbo ìlú. Ta'budu illa Allah. A sì fi ọ̀tẹlẹ̀múyẹ́ a fi sọ́kọ́ wá wọn àlejẹ́kẹ́ni ẹni tó bá ti gbọ́ kó ṣe atọ́kọ àtìyàwó àti àpà wọn ni. Ta'budu illa Allah. Ẹ máa wọ bá mi aláwọ̀dé wọ tọ́mà pọ́lọ́hún bẹ tọ́ wá dààmú kiri. Ta'budu illa Allah. Ìjọba tó sì ti ń dààmú kí lórí ṣe náà láyé. Ta'budu illa Allah. Sọ fún mi gbogbo ìdààmú tó ń dààmú
káàkiri láyé ó lọ chọ́ọ̀chì ó lọ mọ́sálásí ó lọlé aláwo ó lọlé aláàfáà ó lọ gbogbo ẹ̀ náà síbẹ̀síbẹ̀ náà aláwọ̀ ẹ̀dá àríkè ìdáhùn náà ni tó gbà tọ̀ dà tọ̀ lọ́nà. Dábùdù nílò àlá dábùdù. ọ̀pọ̀ mi tọ́lọ̀ wà. bàbá tó bí tàbí ní asára sábà bí Ibrahim ìdáyé. ó wá jáde ní wọn lọ lọ́gbọ́ káàkiri ọba wa ní ẹnìkan ò gbọdọ̀ bára wọn sùn dípò tí ó bímọ dípò tí ó lóyún tí ó bímọ ẹnìkan kan ò gbọdọ̀ ṣe báyìí bẹ́ẹ̀ bá ṣe báyìí ìjìyà rẹ̀ ní ó sọ bẹ́ẹ̀ fún gbogbo olú pátá ń bò sọ bẹ́ẹ̀ tán. Allah ta'budu illallah. Allah ta'budu illallah. ó bá wò pé kóun sáré yálé kóun tó máa lọ ọ̀dọ̀ ọ̀gá rẹ̀ lọ́wọ́ oṣù padà. Allah ta'budu illallah. tó jẹ́ bí ọba yálé ó ti yálé wọ ìyàwó mi ó ti wọ́n ní ìyàwó rẹ̀ ojú rẹ̀ tuntun ju tẹ́lẹ̀ lọ. Ta'budu illallah. bóòlù náà ti ṣe wá tó dá ojú rẹ̀ lọ́sàn-án yìí báyìí. Ta'budu illallah. ó yẹ ẹ̀kan náà ọwọ́ ọmọ ṣáwà tó gbé òun bá kọlù ìyàwó òun. Ta'budu illallah. Allah ta'budu illallah. ọ̀gá sáré sí eléyìí torí bí bá ti lọ sọ́dọ̀ ọ̀bá ní sìn ọ̀rọ̀ ọlọ́mọdé tá tuntun ríra wa gẹ́gẹ́ bí òfin ti bẹ́lẹ̀ bàbá sáré ṣe kò dápò fúnra wọn. Ta'budu illallah. ọlọ́ni òrùn ọjọ́ náà kó doyún. Ta'budu illallah. ẹ máa wọ lọ́wọ́ ọba ọyọ̀ kan ọba ńlá ọba tó tóbi ju gbogbo títóbi lọ. Huwallahu ta'ala ahadun. Huwallahu ta'ala ahadun. Wa huwa hayyun sarmadun ya samadun. Wa huwa hayyun sarmadun ya samadun. fọlábalẹ̀ ká dáadáa orin tó dá ló kà fún wa láwùrán. Huwallahu ta'ala ahadun. Allahu ta'ala ahadun. Ta'ala ahadun. sórí bí wú yẹn ìwú wọn ni ó fakọ síwájú rẹ̀ díẹ̀. Allahu ta'ala ahadun. Allahu ta'ala ahadun. Wa huwa hayyun sarmadun ya samadun. Wa huwa hayyun sarmadun ya samadun. Huwallahu ta'ala ahadun. Huwallahu ta'ala ahadun. Wa huwa hayyun sarmadun ya ẹ bá ń pèsè ara sọ́lọ́ òun dáadáa. ọba ńlá ọba ọyọ kan ọba tí ó pé méjì ọba tí ó pé mẹ́ta ọba tí ó pé mẹ́rin. wáyidùnlá ṣe àyòṣìbínú abàdá kàdìmí yùwà hílùú. ọba lóyún nígbà tí wọ́n lóyún bó ti lóyún náà. falamma akafàlá olè hamula falamma hamalati bi Ibrahim nígbà wọ́n lóyún tán lóyún rẹ̀ tán. akafàlá olè hamula kàkà bóyún tóbi ọlọ́wọ́ kéré ikùn rẹ̀ ọlọ́wọ́ kéré oyún. kullama kabura al-hamli sọ̀kúrà lè bàtínù. tó bá kú kí ọ̀rọ̀ máa tóbi fún ààrẹ ọlọ́run yóò sì máa kéré ikùn yẹn. bó
inú máa kéré. Kò ní symptoms kankan. Sẹ́gbàdéyà sọ́bàdó. Ìjọ tí ó bí ma ó kàn jáde kúrò nínú ilé wa lọ pápá Ọlọ́run ó wá lọ gbé kòtò. Ó ti jẹ́ kòtò tán ó bá bí ọmọ síbẹ̀. Sẹ́gbàdéyà sọ́bàdó. Torí wọn gbọdọ̀ mọ̀ bó ti bí ma. Sẹ́gbàdéyà sọ́bàdó. Gbogbo tí ń jẹ́ inú àwọn aṣọ mímú rẹ̀. Gbogbo ọmọ ká rẹ̀ èyí tí ó máa ń fa wàrà kó máa ń fa wàrà ń bẹ̀. Èyí tí ó máa ń fa omi kó máa ń fa omi níbẹ̀. Èyí tí ó máa ń fa omi kó máa ń fa omi níbẹ̀. Ẹ̀kìtìlà fáàtù pọ̀ níbi ọ̀rọ̀ níbẹ̀. Àwọn àfáàdára wọn kálámù púpọ̀ lórí ẹ̀. Ìyàgbẹ́ ló pọ̀ bẹ́ẹ̀. Ìdàgbà ọjọ́ kan tọ́mọ òkókó dàgbà lọ́jọ́ kan Ọlọ́run ní kò wọ́n máa dàgbà lóṣù kan. Ní Ànábì Ibrahim ìdàgbà ọjọ́ kan oṣù kan ni ìdàgbà ọjọ́ méjì oṣù méjì ni. Ìyá tó bí Ànábì Ibrahim lọ́wọ́ àwọn pé tó kún bẹ̀rẹ̀ pé kó wọ́n á lọ kó lọ wọ ọmọ tó ń tiẹ̀ bí láti ibi ọ̀sẹ̀ kan. Kó ti kú. Ìgbà tó dé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà Ànábì Ibrahim ó ti di ṣáà. Ó ti di ọmọ kékeré. Sàmàlìyà sọ́màdó rẹ̀. Tó lè dúró. Sàmàlìyà sọ́màdó. Ló bá pariwo bó ti rí ìyá rẹ̀ lórí yá ummi, yá ummi, yá ummi, yá ummi, yá ummi, wọ̀rẹ̀ á mi, wọ̀rẹ̀ á mi. Yá ummi. Nínú àwọn ọmọ kéékèèké tó wọ́n sọ̀rọ̀ láyé, Ànábì Ibrahim náà bẹ́ẹ̀. Yá ummi. Ó yẹ ìyá mi, máa rọ̀ búkì tàlọ́ lọ́wọ́ ọba yín tó kọ́kọ́ sọ. Máa rọ̀ búkì. Tàlọ́ lọ́wọ́ ọba rẹ̀ wọ ìyá mi. Máa rọ̀ búkì. Ànábì Ibrahim ìyá wa ń dá Ànábì Ibrahim lóhùn wípé abúkà rabbi bàbá rẹ̀ lọ́wọ́ ọba mi. Ànábì Ibrahim ní wà máa rọ́bù àbí tàlọ́ lọ́wọ́ ọba bàbá mi. Ìyá ń dá lóhùn pé Nàmúrúzù lọ́wọ́ ọba bàbá rẹ̀. Ọmọ yìí tó ń lọ pé wà máa rọ́bù Nàmúrúzù tàlọ́ lọ́wọ́ ọba Nàmúrúzù. Yaba sá lọ. Irú sísá ayé òní ó bá tún sá. Ọba lọ pe ọkọ rẹ̀ wá bí ẹ wá wò. Ìmọ̀ yìí ẹ wá wo ìmọ̀ tá a bí kalẹ̀ yìí o. Gbà tó dé. Ó ní dọ̀tọ̀ kan ó ti dé mò ń ti dé. Nígbà tí ó béèrè lọ́wọ́ ìyá. Ó ní mo ní máa ń rọ́pò kà. Bàbá ní ó ní máa ń lọ bí ta lọ́wọ́ ọba mi. Bàbá ní òun lọ́wọ́ ọba rẹ̀. Ọmọ ní máa ń rọ̀ bùkà àbí ta lọ́wọ́ ọba bàbá mi kẹ̀dúró. Ó ní Nàmúrúdù lọ́wọ́ ọba bàbá o. Ọmọ yìí wọ́n máa ń rọ́pò Nàmúrúdù ta lọ́wọ́ ọba Nàmúrúdù. Fádà tọ́mà ọba gbà lójú.
ọlọ́wọ́n ọba ọ̀kan ní ọba tá a ṣe wí ayò yìí máa ṣẹ̀mí wáyù mi tù ọba tá a wí a máa pa ní a máa yé ní làmúlòkù wa rẹ̀ nígbà ìgbà ọlọ́run tó wí àwa náà lè pààyàn tá a lè yé yẹn. káà ní mo rú aláwùhù yìí wáwù mi tù èmi náà lè yé mo lè pa. Mo lè yé ẹ lọ máa kó ẹrú méjì wá. Nínú àwọn tẹ ti sínú túbú. Nínú àwọn tẹ ti sínú túbú. Ìsílẹ̀. Ìwọ mo yọ̀ǹda rẹ máa lọ. Mo yé lórí kó máa lọ. Ẹnì kejì ẹ lọ pa dànù fún mi. Oníṣẹ́ tí wàá di àná òwú ìwọ kò méjì. Lẹ́nu rẹ̀. Anábì Ibrahim wà á rí kéèké pé àṣebẹ̀ ti jẹun lélẹ́yìn àṣọlù jẹun ní. Ọba tí mi wí ọba náà ní ìrọ̀ òrò. Ọba náà ní ìrọ̀ òjò. Bẹ́ẹ̀ bá máa gbọ́ lọ́wọ́ ọba náà lẹ́ ń pèrè ayé tá a sì fẹ́ gbà pé lóòótọ́ ni ẹ sọ fún ní àsìkò tí oòrùn máa ràn ẹni kó òun wọlé. Bọ́ọ̀lù bá wá wọlé ẹ wá ní kílé òdúdú. Gbọ́dọ̀ tí sọlá títí ẹ̀ tá a máa rọ̀ṣà tá a máa rọ̀rù tá a máa rálẹ̀ tá a máa rárọ̀. Pípa yín bá ta ẹ̀dán o ká yìí. Ibrahim wí. Ọlọ́run ẹja dún ní mọ́, ọlọ́run ẹja dún ní mọ́. Ẹ gbọ́dọ̀ sí ẹlòmí àyàfọ́lọ́. Orí iná ní èrò tàwùkìlù. Aza tàwùkìlù. Ànábìrin dáadáa ní èmi ó sọ. Mo jẹ́ fún yín. Lápẹ́dọ̀ lọ. Olùkìlọ̀ ìyà ni mo jẹ́ fún gbogbo ẹni tó bá wà òkè jẹ́ ògbà kọ́lọ́hún lọ́lọ́. Olùfúnni ní ròdò lónìí mo jẹ́ fún gbogbo ẹni tó bá gbà kọ́lọ́hún lọ́lọ́. Gbogbo tí ń ṣẹlẹ̀ láyé náà nísìnyí àìgbà fọ́lọ́hún ni. Bá a bá gbà fọ́lọ́hún dáadáa àníní kòrónà. Àmọ́ ìgbà fọ́lọ́hún ọba àìdúró tọ́lọ́hún ọba àìgbé nǹkan síbi tó yẹ ká gbé sí i tá a wá dùn sí àrè mọ́ lọ́rùn lọ́wọ́. Òun ní bá gbogbo fìtínà, òun ní bá gbogbo wàhálà tá a rí láyé lónìí. Wàá ní sẹ́ni mi ò rà bá kó o gbọ́n máa.
العالمين